Tele eroko si lati nkan ma je ka paru ko ma lo sa lo mo gbo ka bisi gbo aru yen leyin wa nsin ki leleyin ki lo je ka bisi se eroko buruku meji latugun yen ni rara o tabi ko je obo lori meji ti re tabi ko je eleyi buruju awon eroko ta tin pade lo o ma lo safin oba mo lati jaja e funra mi mo gbo kabiyesi ali baba e do what's wrong with you why don't you bad bad you are very very bad o osun ntan sele yi oye mi o oko wa songo nse lo nfoka ki bi ewure ti orun jeje obirin kan lola mi lotunla awu be ni o lori oba ama ti wa ida se rore re oba gbabiaka 84 ni iyawo to ni ori eto gbeyin lo ti ku fun mi ladi yowo e so sonu ni won si ere ni ewe leyi o o mo ta lo n ba wisa fun mi ladi yowo eyan iwo to dabi elede yi e gba mi o lo de ha baba ye fe baje ah ye ye mi ti fo o ye se mi mo fa to fi jo elede ni mi o ku o ah mo dupe o eh ma bi lu sa wa ni to sumo odo yin ni sa